Orúkọ mi ni Red Light. Wọ́n ti sanwó ẹ̀mí. Ayérayé o! Kí ló ṣe? Ọlọ́pàá máa kó gbogbo everybody pátápátá. Ẹ má sọ̀rọ̀ òdì inú ilé Ọlọ́run lẹ́wà. Dádì, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ òórùn perfume tó tẹ̀ ń sìn? Mo gbọ́. Ṣé perfume ni òórùn perfume ni? Ṣó jọ òórùn tòórùn ní yàrá ire? Kò jọ. Jésù. Mọ́mí. Ìwé iṣẹ́ ìjẹ́ má pa mí torí Ọlọ́run. Wọn kì í bẹ̀ mí. Torí mo ti sọ tẹ́lẹ̀ pé mo máa pa yín. Kẹ́lẹ́dàá yín má bàa wá fìyà jẹ mí. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n pa yín. No God! Lórúkọ Jésù. Yes ma. Mo rí ìran kan sí yín ni o. Irú ibi àlá ibi ò ní ṣe mọ́ mi lórí. Ayé ìfàjì. Dádì mi ẹ wò mí o mọ̀, tẹ́ bá fẹ́ tu wò ní kẹ́ wá tu wò. Kí ni wàá tu ọmọ yẹn? I love the way you smoke. Mo rí ìran kan tí ó lágbára ní sá. Ọmọ náà gbà lélẹ́yìí ọgbà ti gbà. Ó bàjẹ́ tó proud.